ṣe wá lọ́jọ́ tóní àti pé níṣẹ́ ni mo ti fẹ́ràn èjì rẹ lọ́pọ̀lọpọ̀ gidi gan táyé lólú Deborah Sódípọ̀ olówó orí ìbùkún olúwa àtọmọkọyìndé Abíọ́nà happy birthday to you long life and prosperity nínú owó nínú ayọ̀ àtàláfíà lẹ́yìn ti ṣe tọdún tó ń bọ̀ ìbùkún olúwa ọkọ̀ táyé lólú òun ló ní kíyìn dáadáa ó lẹ́mìí ó ṣe púpọ̀ ọdún láyé ó lélẹ̀ ìtẹ́ ṣe kò mọ̀mọ̀ níjà ṣe mọ́ ẹlẹ́jìrẹ́ ṣe bẹ́yìn lè jìrẹ́ ara ìsòkù ẹdújọ bí arọmọsẹ ẹ̀yìn ló nínú re tó ń bẹ́ẹ̀dù lọ́mọ ẹdújọ bí ọmọ ẹdù ti ṣeré orí igi ẹ̀yìn lọ bẹ́ẹ̀kìtì bẹ́ẹ̀kẹ́sẹ́ tẹ́ ẹ bẹ́ẹ̀ wọlé alákìsà tẹ́ ẹ sanwó-dò nígbà ẹ̀sọ́ gbajúmọ̀ ọmọ tí gbà lékún gbajúmọ̀ ọmọ tí gbàkúnlẹ̀ ìyá gbajúmọ̀ ọmọ tí gbàdọ̀ balẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ ṣé bí wínrínwínrí lójú orogún nìyí èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ẹni fẹ́ bí méjì mo ní kó náwó o èjìrẹ́ ọ̀kí èjìrẹ́ tí mo bí tí mo gbàlù tí mo gbajó ègìrẹ́ tí mo bí tinú mi ń dùn káàkiri gbogbo lé èjìrẹ́ ara ìsòkù ẹdújọ bí arọmọṣẹ onínúure ní bẹ́ẹ̀dì lọ́mọ èjìrẹ́ tí wọlé olówó tí sanwó-dò lọ́la ẹlẹ́jìrẹ́ tí wọlé ọlọ́lá tí sanwó-dò nígbà aṣọ bí táyé ti ń lọ níwájú lọmọkọyìndé ń tẹ̀lé lẹ́yìn táyé lọmọdé ọmọkọyìndé lẹ́gbọ́n torí táyé la ní kò lọ táyé wò bóyá yé dùn wá o ọmọ táyé mo kí ọ ọmọ kọyìndé mo mọ kí ọ táyé ìwọ ló lọ wọlé ayé wò ó wá rí páyé dùn bí òyìn ọmọ kọyìndé mo mọ kí ọ dáadáa ṣe bẹ́yìn ló délé ọba tẹ̀rín-tẹ̀rín ẹ̀yìn ló délé ìjòyè tẹ̀rín-tẹ̀rín mo kí yàn o ẹjẹ́ mọ́ orí jẹ ẹjẹ́ mọ́ orí mu ẹ fi lé mi ṣe lé ẹfọ̀ dẹ̀dẹ̀ mi ṣe bùgbé ẹdújọ bí arọmọsẹ wọn ní kẹdùn sanwó lé lọ́jọ́ sí ẹní kàkàkẹ́ sanwó lé ẹsìn sanwó ọ̀rìngì ẹlẹ́jìrẹ́ kẹ́ẹ̀pẹ́ o ẹlẹ́jìrẹ́ mo ní kẹ́ẹ̀pẹ́ bí pẹ́pẹ́ ti pẹ́ o.